Bisi Ologe. Tẹ́ bá fẹ́ mọ̀ nípa àṣà Yorùbá, tẹ́ bá fẹ́ mọ̀ nípa àwọn òṣèré, tẹ́ bá fẹ́ mọ̀ nípa aṣọ oge pátí, ẹ wo Bisi Ologe. Ẹ mọ̀ kí mi ní púrọ́mù bẹ́ẹ̀ ló ṣe wà. Ẹ gbà bẹ́ẹ̀.
forget to click on subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you. God bless you.